Ito yi kon wa wipe ninu gbogbo awon omo goje ti ya wa fi sile lo sinu ewon. Gbogbo wa la nko bo wa bayin lati ma toju wa. Bi e fe bi e ko e toju gbogbo wa. Lojo mi e ma wa dejo ki e to da. Hey! Yes, daddy do. Je suis là. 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 Je ne sais pas si tu es là. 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 Daddy, shake your pen, Daddy. You see? No, I'm going to fill you in. A joke. Hello, Shelly. Daddy, I'm going to make my name a bunny jack. Omo baba oni japa be boya baba won wa bi tu ah daddy tan pe daddy o lo moto ra nko to je pe won lo mo wa bo ni japa a je pe yo ba ye eni to so ni boya o so pe baba won lawun daddy emi na ti mo mo ko mo mo de lowo ye ni ti ba nlo ta gbogbo won re mi lo ma pe mi ni omo baba ni japa won wa ni japa kini e je wa loko mi. Je le mon joko di mo fi pe joko leni ori awon ore ni o pe to pe to ba so pe eyan laun a je pa awon gan loju kokoro to ton ba toro won ni so pe kosi daddy kilo de to fi je pe gbogbo awon en to ba nwa anu wa sodo yin te ni se fun odo kon ma ma leju ase ko fe gbo oro be ma so pe sori yo ba ni eni to ba koko fi osita ni o na lo ma koko fi buni owo to owo ya le buni to ba toju e to nfon danu lojo tinu ba bi a lo mi o le ma squander owo mi ka kiri what for daddy jo da kin wa so ya de ru owo emi o ki se ru owo mama e le je ru owo ah emi o ki se ru owo ti se wa je ma nso oko fun mi pe ti o ba nlo soke kin o ma se to yanu de bi de o ba pada bon sale awon ti o se laarin e le o tun ma ba sale sori ori tisha to so be ori e o da to pe teyan ba ti doke o doke finally ni ko si nkan to to mu lati ja wale yes daddy te ba ti wa ku nisi se a ma sin gbogbo yen mo yen ni emi o le ku iku kiku kan bi ko se yiye daddy e ronu pe teyan o ba si mo awo le ra laanu se wo ti mo be ben sa eh wa wa tera mo ise gidi tori mi papa o so pe alaanu ni ko to yin so ti ye wa te pa mo se bo se wa ni e daddy ha okan ile o okan ti woro eni ri okan ya mo e pe se lo ro bi ogede ori e bi ori magbo ma fon wo ti e danu.